Òkè ìwọlé Ajagunbalẹ̀ máàkì ní Àbáṣà ní àti àpàṣírà wa. Àṣà fún mi lè máàkì. Òkè ìwọlé Èkó mọ́tò. Lagos State lọ́gbọ́n ló dé yẹn. My brother, ṣé dáadáa? Àwọn tèmi ní Ṣáàmùsì gọ́ọ̀ lélẹ́yìn. Àwọn Paris connection. Ẹ̀jẹ̀ mi ló gbà fún ẹ tó. Sego ló dé yẹn. All men on stage. I want the full band on stage. Mustapha Sego ló dé yẹn. Ajagunbalẹ̀ ló dé yẹn. Mustapha Sego òun ló dé yẹn. Àjẹwọlé wà. Gbogbo kì í jáde ẹni àwọ̀ tó bá ti jáde báyẹn ó ní ìtumọ̀ ni. Wọ́n ní mo ṣí tó àfọ̀. Ó pọ̀ níwájú níwájú lára ẹ̀sìn kẹ́ tuntun wọn ọmọ táyé fẹ́ ọmọ táyé kú òkè ọmọ táyé fẹ́ ọmọ táyé fẹ́ bọ́lá ṣayé mi ó kí ẹ o bàtà sì ó kí ẹ ìfẹ́ mi mọ́ jìnnà ọ̀pọ̀ ọdún ló ti di o bàtà jì. Sego ojú Èkó mo ní mo dúpẹ́ iṣẹ́ gbogbo àgbáyé gbogbo ẹ̀yin aládùúró tí ó pàtàkì tẹ̀dúró tì mí láti gbàgbà ìgbé tí kú àlàóra aṣọ yín ẹ̀sán tó.